lekanrin bayi ni ko ni ile for tv na ni amo wa fun yin nipa reaction iyawo oludasile uba bank Sony Elumelu nigba ti won ri diamond chain ti Davido gbe si orun ki se ti ainowo lowo nitori pa ni pe ni ti odowo lowo ni awon yan ma so wi pe nitori pe won ni owo lowo o je ki o ma se beni wi pe won ko ri oro ri amo gege bi onisowo ti won je ati pelu gbogbo awon se ti won ni uba o je ki o mo wi pe ona ta o ma gbe gba lati react wo video yi na ni won ti react nitori pe gege bo nisowo won ati ma fori ru pe ona wo ki wo sowo gona won le fi aduro wo ifise ti o mo opolopo oro wa ti o si da opolopo ise sile fun awon eniyan iwo reaction ti yawo to ni melu ti won gbe soju niyan lati kon ni fotivi na ti mo wa fun yin e se